má gbọ́jọ́ etí kan dá o, torí pé wọ́n ní agbọ́jọ́ etí kan dá àgbà òṣìkà ni. Àwọn kan a máa rojọ́ káwọn èèyàn lè simpatize pẹ̀lú wọn. Ó ti wá pọ̀ jù láyé ta wà nísìnyí. Ojoojúmọ́ dẹ̀ là ń gbọ́ oríṣiríṣi ìtàn tó jẹ́ pé ta bá máa wá díẹ̀ lọ wá díẹ̀ bọ̀, torí kán lè simpatize pẹ̀lú wọn lọ́ ṣe rò ó, kì í ṣe bó ṣe rí nìyẹn. Torí ìdí èyí, gbogbo ìgbà tán bá ti gbẹ́jọ́ wá sọ́dọ̀ yín, bóyá bọ́dà yín ló gbẹ́jọ́ ìyàwó ẹ̀ wá, ẹ bèrè lọ́wọ́ bọ́dà yín pé kí lọ ṣe fíyàwó wọn tó fi débi tán délé ní. Ẹ advice wọn pé kán lọ ṣàtúnṣe náà, kán wá wò ó bóyá àyípadà rere máa wà nínú ayé wọn àbí kò ní sí. Ìwo obìnrin tó bá pàdé ọkùnrin lénìí tó bá gbẹ́jọ́ oríṣiríṣi sílẹ̀ nípa ìyàwó tó ti fẹ́ rí, ṣọ́ra ní o, kò dẹ̀ máa tọrọ àforíjì ní gbogbo ìgbà, torí pé kán lè simpatize sí wọn, ẹjọ́ oríṣiríṣi náà máa rò. Léyìí tó jẹ́ wípé èyí tó pọ̀ jù náà irọ́ mà ni, irọ́ ni o. Torí ìdí èyí, gbogbo ìwọ tó bá ti gbá àwọn ẹjọ́ abẹ́ni lórí báyìí, má fi ṣèwàwù, má dẹ̀ fi ṣèdájọ́. Sọ fún wọn wípé ẹ lọ ṣàtúnṣe ni, gbà wọ́n nímọ̀ràn, kán ṣe nǹkan tó dáa, kán wá wò bóyá ọ̀rọ̀ wọn máa dáa àbí kò ní dáa. Wọ́n lè láwọn ti gbìyànjú irú ẹ̀, wọ́n lè láwọn ti ṣe irú ẹ̀ rí. Ìwọ béèrè lọ́wọ́ wọn pé ṣé mo lè béèrè, ẹjọ́ ìyàwó yín tẹ mú wá yìí, ṣé mo lè béèrè lọ́wọ́ ẹ̀? Tó bá ti ń di má béèrè, ṣàfẹ̀mí pẹ̀lú ẹ̀ sílẹ̀, ẹjọ́ bẹ́rí-bẹ́rí ni o, ẹjọ́ bẹ́rí-bẹ́rí ni o. Tó bá dẹ̀ jọ́kùnrin ló pàdé tó fẹ́ fẹ́ tó rojọ́ bẹ́rí-bẹ́rí sílẹ̀, ṣọ́ ara ẹ o. Sọ pé o ti gbọ́, fún ara ẹ ṣèwádìí tó péye, farabalẹ̀ kó sọ́jẹ̀ dáadáa, wàá rí pẹ́jọ́ bẹ́rí-bẹ́rí ni. Ẹjọ́ kan lè simpatize pẹ̀lú wọn ni, kán lè rí pé ìyà jẹ wọ́n, káàánú lè ṣe yín, bóbìnrin ló fi ìyà jẹ èèyàn báyìí. Ìyà yìí mà pọ̀ o, lágbájá ìyà yìí pọ̀ fún, torí kẹ lè ṣàánú ẹ̀ ni o. Ẹ máa tọrọ àforíjì ní gbogbo ìgbà tẹ bá ń dá sírú àwọn ẹjọ́ báyìí. Ní gbogbo ìgbà táwọn èèyàn bá gbẹ́jọ́ dúdùn wá fún yín, ẹ farabalẹ̀ o, kẹ tó máa sọ. Ẹ máa sọ fún wọn pé tó bá jẹ bó ṣe rí nìyẹn o, nǹkan tẹ sọ ni mo gbọ́ o, àmọ́ tó bá jẹ bó ṣe rí nìyẹn. Àmọ́ o, ẹ gbìyànjú báyìí, ẹ gbìyànjú báyìí, kẹ wo bóyá ọ̀nà àbáyọ máa wà. Ẹ má ṣèdájọ́ o, ẹ má tutọ́ sókè kẹ fojú gbà á, ẹ má sọ pé gbọ́n mi gbọ́ sọ́hun. Ìwọ ìyàwó náà má sọ pé mo ti rọ́kọ. Ẹjọ́ bẹ́rí-bẹ́rí ni, ẹjọ́ bẹ́rí-bẹ́rí ni, torí kẹ lè simpatize wọn ni. Mo sọ fún yín o, ẹ lọ gbé yẹ̀wò, ire o.